eléyìn lani ẹyọba niri yi kasa ẹjẹgeri yi o pere gbogbo waka afasa si ni waka ataki. Máa bọ̀ súnmọ́ mi díẹ̀ ni ó tó bá wọn. Orí bábá rí bẹ́ẹ̀ làyílá ìlọ́lá yá dálé. Làyílá ìlọ́lá yá dálé. Làyílá ìlọ́lá yá dálé. Àkàrà wọn kẹlẹ́. Làyílá ìlọ́lá. La ilaha illallah. Ela ila ni. الرحمن الرحيم ادكم اجي غوغو وا وي به بسم الله الرحمن الرحيم ايافا وا غبالا واي ان تي اورون غبا فون بين با في ما بي نجو لون غبا فون يان ابي كو غبا فون كما وجوكو لودودو يوم قال فا وشاس لمن حياة برسخي رضي الله تعالى عنه بابا عربي اجاك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم وباتي ما دار بوتيو شيو شازي لي شوالا رضي الله تعالى عنه اما لو بي كافو دو جي اليفا امبرودو الله sheikh jaza o se wahala ara won wo sheikh jaza ni ngba tin lo aye lowo ke ma ba nso ma se wahala ni eni je oduo je o ma re ni oje radiyallahu ta'ala anhu awon to bi ni oje e ma wo olohun bi sheikh jaza li ba waye ti o ba bi ma nje nkan ode ko wa se pe omo olomo la wa gbe saye won ti o ma wa serun tan se loni Allah wa gbe awon eyan ma be gbe somo re nuhun ke somo ya mo gba fun osin odo re na lu gbe gba ta fun osin bi mo won la wa gbe sipo afa afa wa jima wa ma soro kan nbo mi oro ni eyin te munule afa sha si ri lowo eyin afa nule
odowo yin e ma je o baje e to inu ile afa ko tu dudugba ta afa nbe lo Allah be ba fe ga be ba be lowo mi gaga bi afa wa afa wa afa wa sele kutu oro won dun pupo awa ta ba moro so ta ba wa re ni o moro so inu yen ma dun ni be yan ba bi mi awon mi ma bi mi won ni elomi wa ba mi oni alaji e ti sese ni lo rin be won na e si n lo ile sin ro pelu eji yin ta wa fa gba sin mo ni ma so pe ba wa fa gba tin be kullu mansara ala daribi wasan koko mi ohu lati lele ejika se uka mali ni ba jana si fala aji agba ni role yin tun wa lo baba sinu tan yin murumbo mu gogo e tori tun lo tale yin si lo wakati mari leri iduwo o wa bi mi ke bo olohun ti se o ye olohun o si ye mi na ke mo se wahala olohun si le o ma je Allah tori ni ko ni sin afa korahun afi to ba dale afa re luku baba la gege toni abi be ko gbogbo ẹni ó sin babalágége tàná ẹ wá yé wọn lónìí ni ẹ rí pé wọn gbádùn ayé ó ṣe ó ṣe àṣẹlẹ ẹkùn tagìjì gbéra ẹ níjà ẹdàkùn ẹjẹ ń gbọ báyìí wọn wò mí báyìí èmi ẹ fẹ gùn kìnnìún mọ ọgbọ́n tí mo dá tí n fi fẹ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo jò kó ti bàbá lágége ìwọ̀n afagbádá mi kàn wọ́n pé ayé mi máa tún dá sí lónìí ìwọ̀n afẹ́ dìde kú mbẹ́ ẹyin jàmọ́ bàbá wa ṣé o ṣe àṣìlì. رضي الله تعالى عنه بن بام بني يما كنا نعم نعم والله شو شاس للوايري إكانوا وافا أني يقولون الذكر لمري يحيى بنسله يقولون ذكر المري يحيى بنسله ومن فاته نسل كفاني بها ذكر او تجاجي ماركاسي لا وايو غونتا باسا لكو تو ويني ايين تي في فاري جانسي تبا ما بون في غالاي كوني في فاري جانسي ابالا لكو تو ما بيري مي مو غا با واجو ابا مي باي ني ابا تي في كوريت ان لوجي اماكي وكي اوان اومو بي كايين yakulu na tikiru li mari 1972 la ba wa nko fun wa lori board 1972 ni ta mo dupe la ba yawo a ti kole ke bo ba ntun yan se loju agbo kayere o le da lola ni yakulu na tikiru li mari ya haya bi nasili wa man fata hu nasilun wa laysa la u tikiru e wo gan يقولون ذكر المروح يا حيا بنزلي ومن فاته نزل وليس له ذكر أولي واما ويبه أين رجع ذلي موكي يكوكو باتاكي جلو أين أفاته مولداني أين أفاته مولداني أما تنبوتا ولا سلاتو mo kì í púpọ̀ ẹyin tẹ́ ẹ wá ń ṣètò afá tafsiri ni nǹkan kan ní tẹ́ ń yá mà pé ṣéhù ṣáàzàlì wọn lọ ayé ọ̀dọ̀ wọnyí o ẹ gbà fúnra yín ìmáàmù ṣáàfì ẹ gbà fúnra yín bẹ́ẹ̀ bá gbà fúnra yín ètò ni ò ní máa gún régé ebe ẹ màgbà tẹ́ ẹ débẹ̀ síra yín ẹ máa ba búbú fúnra yín ẹ dilé afá mu bí n bá ti ń di pé òjù mi ìjù ọ ẹ da sẹtẹǹsì bọ ẹ sì dànù ìmáàmù ṣáàbì ń sọ fáwọn ẹgbọn tó sọ fún mẹni. kùnú jami àyàbù náírà ìlà tààrà. ìmáàmù ṣáàbì inú.
خطبوا فلا تتفرقوا أحدا. ماما إن سواجي يقول لك الواحة بابا ولا جي تيم بلو كاي أكبر لي فساي أجيو برسة بابا كونوا جميعا يا بني إذا ترى alibato o ti to bayi nkan kan o si ejo bere se babe awon awusa nikini kan won wa gbe omo ti baba bi bi ba di ko ti to ti ni la kai won wa ma fi ti se baba re won wa ko awon to ni mimo awon ti won understand teri won pe won ko won ti yo ma wa rule yo ma rule awon ni yo ma to sona yo ma rule mi ma wa rule awon mo pe ah ah omo yin ajo baba re gan e o bi eri bi tin soro ko to ku onle won ti train awon ti won ko ti ni e fi aliva le e ma wo pe ha bo ti ri yi ko ri ba kan ma wo pe o kere e ma gbe o kere ko kere e jo bere se baba e kaliva o bere e ma wo bi o ti ma e ma wo bi o ti ma ri olorun ma wo pe sha si ni nani o ti to ki ka live o bere en te ti joma kewu e ma ja live o wa stranded en file afa mi le doni aye sin da e ma ja wa lara khalifa be ba ja wa lara khalifa e ja wa lara nubarika yin kunu jamia ya bunayya idha tara aba wa sare goto mo le sin baba tun sin omo ere oluwa re yi pata lona keuko khatibu fala tatafarraqu ahada ona keu ye asin baba asin omo atun sin omo omo ona keu ni bọlọhun ti tonu bọlọhun ti tonu gbo eyin tejo ma keu afa wa shazi lisambo eduro ti khalifa pelu aniyan pe baba na la wa lodo e ma da dare eri re te se lara baba to ma dobu eri dobu e lara omo be n ba n fa niyan be n tin se bo hun te ba n ba lo be gbogbo gba ko la ma ro baba alaji agba ni e ma wa owo ati allah ta'ala ani iyi ni e ma wa baba ni be ba ri itan owo tele edakun odo wo yin imamu jafi o wa dake kunu jamia ya bunayya idha tara imamu jafi nu khatibu fala tatafarraqu ahada eyin te nbe nule afa wa jasili te mu dani ẹjọrun ọwọ mama wa ẹ lọ parapọ kẹ ẹjọ kan kẹ sọ kan kẹ wà lọkan bẹ bara lebu idha tara khatibu fala tatafarraqu ahada bẹ bara lebu lara yin e ma yan pa o ẹjọ ko kiriboto ẹsọ ẹntẹ alebu sa lara ẹ saarin bo tin se yi oda o tọmọ pọ n jamba afani pẹlu bo tin se yi laarin ara yin ni e ti kin lọ ẹ mọ ìyapa pé ah ọgbọ tí ẹ fẹ le jù èmi ò tiẹ ní wá mọ bẹgbẹ bí ọba bíjọba jásí kọ jásí nítorí wíwọn pé bárbaríkà rẹ ọba takáàtì kọ máa takáàtì lọ. kunu jamia ya bunayya idha tara sheu shazali ọmọ asambo ẹ o gbogbo ayé tálẹ́kùn ọmọ ṣáàṣì ni àfẹnilé tí ẹ bá di ní o pé wọn ọmọ àfà ṣáàṣì ni wọn papòdà wọn lọ bàrẹ ṣáàṣì wọn lọ bá bàbá lágége wọn lọ bá gbogbo àwọn àfa àfa ṣáàṣì ni ó sì tún tán láyé báfa bá ṣiṣẹ wáàsí lójú kan àfa ò tún bu ẹkún láàrin wáàsí tọ́ba yin ọlọ́run títí ṣé ṣáàṣì ni ó sì bu ẹkún ibi ẹ ti mọ̀ pé ní ọlọ́run àfo ìṣe gún gàràgàrà tọ́ra kin làáfa ìmọ̀mù ṣáàfi wá ní ẹ lọ parapọ̀ bẹ́ẹ̀ bá rí nǹkan kan lára ara yẹn ìyẹn afá tẹ́ ń bẹ nínú ilé ẹ parí ẹ̀ lé àárín ara yẹn mọ́jọ́ hàn síta
إن الكداح إذا جئت معنا تكاثر وإذا ذوت خريطة تكاثرت أفرادا. إن الذين قالوا رب شاد سعوزو أعوذ بالله مارك أسيلا وعي ويا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا إن الذين قالوا ربنا الله ثم إن الذين قالوا ربنا الله أمتي ما ويباي كوي ألو إيوال ألو واجه وجازالي زنبو بقواراني بي صوبي في حياته إمباتي مبنو آيلو إن الذين قالوا ربنا الله ألا وجي ما ويبي ألاهم إيوال ألاهم وا إيربي بوبوا زيجي وشازالي كوجو ويبي إيبي يالا باهم مباتي سبا بالاو إن الذين قالوا ربنا الله إيري تيجي وشازالي بلو أيتا بلو دعوة تين بيعي تين سوا سيفاي tin aye leti tin so bọlọhun ti je faye tin juwe ọlọhun faye tin so bọlọhun fe bayi ọlọhun o fe bayi innal ladina qalu rabbuna allah thumma taqamu fatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu wa bushiru bil jannati allati kuntum tu'adun nanu aliyau khuzilati dunya imbo adam allah hayatako baba lagege benju kuni adam allah hayatako am benu le baba wa shasi ni lowo bayi awon ti ma yi pe olohun iwo olohun wa ewo wa ti aba jasi li e lo ko gbe kale ke bi le o radiyallahu ta'ala innal ladina qalu rabbuna allah innal ladina qalu rabbuna allah awon ti ma ko olohun iwo olohun wa thumma istaqamu ba wi beta
summa staqamu won tun wa duro leri e won oni ye won oni gbo won oni wo tun won oni wo si nje afa sunna kini je afa sunna iru ti eni ko rara afa sunna o fowo tun gbe alquran dani afa sunna o fowo si gbe hadisi annabi wa muhammad sallallahu alaihi wa sallam jo le rowo fi se te ku se mo mm afa sunna summa staqamu ibana oba duro leri e koye kogbo tatanazzalu alaihimul malaika ha amalaika ma so kale fodo alla takhafu wa la tahzanu baba wa so fun won pe e ma banu je e si ma foya afa wa shasali te lu aye tan ko beru eni kankan banji si olorun lowo alla takhafu wa la tahzanu halifa wa toni ma banu je pe won ni baba mo rara olorun je baba wa bushiru bil jannati allati kuntum tu'aduna olorun won ma wa fun won ni roke be ni al jannata pa le se kale fun yin ni e wo be wallahi je u jazili olorun se won ni omo al janna amin ola wala ta ba se nu aye allahumma amin ola da mu afa lori ki islam o le goro amin ta wa ni se u jazili gana الشيخ شازل سبحان الذي سبحان الذي اذا ذكرت ذكرك بما لون ابا تو كتو با رانتي اون رانتي ري وان شكرت زادك ابا تو تي بي baba dupe fun zadaka yo si le okun ni nkan to tori ese fun oni wa in tawakkalta alayhi kafaka ola baba to se pe baba gbara le kafaka yo si to oni dam subhanallahi wa bihamdihi subhanallahi alazim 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 ti shazili ya ya zakoto abizakallah aha za men sigati shehu shazili wuli wini gbogbo be ba ti gbo laye shehu shazili oni nkan re subhanallahi wa bihamdi subhanallahi alazim subhanallahi wa bihamdi subhanallahi alazim الشيخ المرحوم الدائي يا يا عفزك الله لو فين دا يا كاتو مالو لي مورو بين انتو بي سي ني او غودو كوفون اها وين دون وي ولد الشيخ المرحوم الدائي ابي افا شازلي اولون بابا كي افا شازلي امين ابي وان Alahaju Aliyu Shazili Bunu Sambo Afa wa Aliyu Shazili Bunu Sambo Eri Shazili Shazili Ero mi o moko afa Shazili Shazili Alila afa nje Rabi Allahu ta'ala an Bunu Sambo Oma baba wa Sambo Fi madinati ilare Ilu ola bi wazi Abije wu Shazili Oma Sambo abisinu lorin ilu ti o siru e ilu to se pe be ba de ru kan laye to la fa kan bo girigiri e lo gba ite o ilorin lo ti se ta la balida ilorin biladu raham ilorin ilorin ni ayabina yahunasu ila bilad ilorin ya in bo azizakallah baba wala gege nbe njoko ori ile lawa to damallahu hayatak baba dawa tan be ni simeta ilorin ko meji sha allah ile lawa amu baba wa nbe njoko ka gekuru fi madinati ilorin abi afa jasi disi lu lorin men
bi lati oga nija idile wo la fa ti jade inule oga nija ni meji hatil abawaini sharifaini afa agbara awon eyan yi meji jade saye ismu walidatu o habibatu iya to bi afa wa shasiri o ko won le gbo ni ohun laya ni bi olaya oko ya le gbo olorun ba la baraka ya na amin ijo ti afa wa salati olorun ba wa ke na kibula ashraf amin ijo ti won jade laye ijo na ni mo mo iya won joko bayi oku afa ni iya joko wa joko bi okunrin ba ti mo joko ni iya wa nke nkankan won nke a sin gbon ti won nke won sin nke la ni bi ogbon seju lagbari la ilaha illa allah ati baba shasi di ba no ba tun ju ba un lo nipa ke ati nu kewu ni won tin bo allah bintu sheikh al marhum asufi baba to bi ya fa on baba wa sufi te mani ahmad arfa'i as-salati baba wa salati sheikhu baba wa salati in lo bi ya e ma wo bi shasi di tin bo e ma wo bi baba tin bo nasha sheikhu fi madinati ilani ati rako ati mari ati beri oro ati mari gata gata to fi wa du o dede gbogbo e ilorin la fa ati bere wa ta allama alquran alkarima aba wa lo ke qurani bo la fa ati akewu bo ba la fa iriri oda wa ba ma fa fa re se fa ri nkan si o a fa fe ni se wa si ni a ma fi se fa ri bo ba si tele fa ma yi to tele awon to tele baba la gege se rire awa ta tele baba la gege a se rire awa ta tele shehu kamaluddin a se rire awa to tele tabi ni mumini won se rire radiyallahu ta'ala ase wa khalid isa khalat takullab wafak min al ulama antu ka wa ta'budi wa khalid idha khalat takullab wafak ayayi min al ulama antu ka wa ta'budi mo gba fun obe ifi من علم وينهاك عن الهوى وينهاك عن الهوى وصاحبه تهدى من هداه وترشدي وابا بيروكو ما افا وافا تو باروكو ما افا وافا تو لهم تي في سكونغ بوكو بابا لا يجي لهم في وان سكونغ رحمة الله لأني وان في دون جوجو لو اهلي بابا مديرو مركز a afa ma afa afa to afa e se wo best afa to tele to balara babe omo mi o tele to balara babe ma opolopo ama afa ba fi le se le ball nisin bi ama afa tin ko awon mandalia tan tin ko won gbogbo nkan la mi atu wardi ti won ko awon agbalagba lasu ba won wo kini danu aba lo wa pa ko so mi do loro won wa ko le ball bi afa tin ke ti ko kalu ko mo pe e o kale ta fo mo sadua ibe wa di ego ẹrin nkan báyìí bọ́ọ̀bà wa tẹ̀lé àfa àfa tó dá ní ọ̀tẹ̀lé tọ́lọ́run ti fi ṣe kóńgẹ́ yóò fi dúkà mí ní ọ̀lẹ́mí yóò mọ̀ sí ọ́ láǹfààní inú mímọ̀ tó mọ̀ gbogbo wa tá à ń sọ lọ́rọ̀ ọ̀tá àmọ́ kí ó lónìí àǹfààní àwọn bàbá wọn yìí ni àǹfààní wọn ni gbogbo yóò tó lè dà ẹ bá fà kan lọ́kọ́ gbogbo yóò tó lè jẹ́ bọ́ọ̀bà kúrọ́ báyé nà bọba ti n sanwó fáwọn ọlọkadà ni tí wọn ń dà tẹlẹ lẹyìn gírírí tó sọ gbogbo àwọn fárágọnù mo rò pé owó tí wọn ní sí àwọn ọgbà ibi tí wọn fún ọtẹ tẹlẹ mọ àwọn ọtẹlẹ nìkan mọ ní sí o fárágọnù ọtẹlẹ nìkan mọ owó tí wọn iṣẹ ti yàtọ ilẹ ti mọ ojú tí wọn náà ti ká ẹhìn yòfídù kàmí ní ẹlẹmí wáyé ní àhákà ánilẹ àwa. yòfídù kàmí ní ẹlẹmí. dákú asanfani dada lára àwọn bàbá yìí mo kúrọ fáyé ń jọnà ẹyin tó ní náà ẹ má kúrọ fáyé má. wẹ́nà ta ni làwà. àfa àti mọ̀lẹ́ ọ̀tẹ̀ lẹ́rìí yọ ọmọ wa pọ̀ fún ọmọ ṣe ìfẹ́ nu tolópẹ́ iná làwà làwà àhàwà nubí àyìn ìhí sẹ́rí ohun kó lu àwà sẹ́rí ohun àwà ni. iná làwà làwà àhàwà nubí àyìn ìhí.
fire, you are my God, you are my Tefenu, Constant Joseph, and you are my God. I form a commercial, my body, Babai, Babe, my body by Newsy, Ben Newsy. Ori inna la hawa la yudaji ifenu la huwa ahawa nube aini hii boni fenu ba nse fenu lawo abukuni maari lobi ya kwe yes msitento umi yoda bi abukuko unkawe ya labukuni ama seri on kulu hawa seri on hawa isubulu le alabuku isubulu le ori fenu yosubulu le nisubulu le abukuni matele fenu ento balo wa fare ni ulu wataallama lukurana shewu jazali owa kokuranu wa mabadi aluhumi atawon ipile mimo baba ki ugini kan durusi la waliya hadisi afatu koyuna indal muqaddami lodo baba muqaddam ash-shaykh abdul wahhab bashari saurafi agbaji lodo baba saura baba basharunu e obi afati nbo e wo da mu pe mo fe ma jisi olohun e wo pale mo fe kin je eyan ti o ma jisi olohun e wo mura mo fe kin je eyan ti o ma soro olohun ta fa nba bo ala ana huwa al mufassiru fi masjidi agbaji baba wa ta fa ko quran lodo won yi awon wa ni mufassiru masalasi agbaji mun nisin wa ya takilu ba'da zalika afa tun wa ko nbe shehu shazali zambo won ko nbe won to pa kuda nbo won wa lo ila al marhumi ash-shaykh Adam Abdullah Alo Afa baba soro baba Afa tem pale ma ti je eyan won ti doro baba won doro baba wala gege wala baga fil ulumi baba wala gege to se pe wali yoron ni won Afa wan dari ganabo won wa si agbaye Olorun banke banke amen wọ́n wá ya mọ́ríkásì wọ́n fẹ́ràn bàbá gbọ́ bàbá wa ni abdulrahim ń rojú ń bọ̀ torí bó ti ń bọ̀ yọ ń bọ̀ láti ibi kan ni wọ́n níbẹ̀ ni à ń bọ̀ láti ghana ni kílọ̀ ó tún lọ sí wá sí mo fún ọ lórí wá sí àgbáyé lónìí. Kàdá ṣe ìhùnà lápá mùsùn fìlà ilmi àdàmọ́lá alori yuzu ta'arifi muridi le bawatile ona ona be gbe gugba to le saju se adama imamu le khatibu le masjid le mutafanninu au boro ti fe wi to fi tayo se wa adama mudiru le mare kasile ajeje le mufatile mudiru le mare kasile ajeje le mufatile alubarika nbẹ lára baba wa lágége púpọ̀ ilé ojì àríwá ti rí wọ̀yà rọ́pẹ̀ farahamu o abdulwahidi ayakumala o wìtọ̀fẹ́ wìnà àmọ́ ẹ̀ ń bọ̀ baba lágége tóní baba mudiru markas afọ ma fa adamula ohayata o pé ẹ bá dúró wájú baba mudiru wọn ò ti wò yàn báyìí láì ṣe pé wọn ń lo àárín náà wọn ti máa gbogbo ntókè wọn ti máa ń tán wọn. Baba Mudiru Markas ni mo de ngba ti mo de London wọn dẹ̀ ń wọlé wọn wá ń kí mi wọn wá ń kí mi ngba tó yá mo dẹ̀ tún rà wọn kan wọn dẹ̀ ń sọ pọ́jà àwọn ọ̀tá mo ní ẹ wá ọ̀rọ̀ mímọ̀ ní tèmi mi kì í ṣe babaláwo mi kì í ṣe olóògùn. Owó London ti wọ̀ lọ ní ibò lọ́wọ́ gbájú ẹ̀ lọ́wọ́ náà ni okú ọlọ́run tí wọ́n wá ń ṣègbè lọ́gbẹ́ ìdá ìlà kò ní dá fáwọn àbáyé. Ọ̀ Amẹ́ríkà tó lọ ọ̀dá wà lálẹ́ lọ́hùn ni gbogbo rọ́lá àwọn olóko tán wọ́n ṣe pè ní yéé ṣe bí kéwù ni wọ́n náà ké ẹ̀rín bá nẹ́bi ti rìn. Sallallahu alayhi wa sallam. Níbo lẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ àbá wa ṣáàṣì ni tá a pé nítorí wọn lónìí níbo lẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ wọn tó yẹ pé ọ̀rọ̀ tí ọ̀dálẹ́ wa dáadáa lẹ́gbọ̀ọ́ tó fi lu ayé ẹ̀ tán ẹnu iná tọ́lọ́hún fi jó wa lára àfa ṣáàṣì ni pé wọn ò gùn lẹ́mìí iná tọ́lọ́hún fi jó wa lára wọn. Àmọ́ tìyàn kọ́ lé yín lẹ́yìn bá ṣe méjì tọ́ba ti funfun ọ parí ẹ bá wọn náà lajọ́ kọ́tì mama ẹ lọ fọkàn balẹ̀ lágbára ọlọ́run ẹ nífẹ̀ẹ́ kún gbẹ̀yìn. Amina. Ma bọ́rọ̀ àfáàsó. Wọ́n náà bá dà fìlà olùhùn mi. Afa wa jìnnà nínú mímọ́ afa jìnnà wọ́n yan tiri.
ninu mimo hatta sora wa iza titi ta fa wa sha di sambo fi wa do ni wa si da iya ila lahi afa wa n pe pe soju ona olohun hatta kana yakulu fi ida akwali afa do wa si tin pe pe soju ona olohun titi ta fa na nfe n wa nso nu awon oro won kabai tam na wa bigil kalimi ah opo nuoro emi sha san isambo kadi taratu wa alqati min afuha mina aba wa sha san bo ba ji olohun titi wa ni lo joko je ojuju oju lo eti si ju eti lo la ilaha illa allah be yo ba ji akinu afa ko to be ni lu wa olohun won o di eti on Shadali ama sambo o wi be o ti lo eti odi kana shuja akini shasili sambo sili waga ta alina akilafa loju ogun mimo akilafa gege bi sayyidna ali ta ta so afa lo ko re na afa wa wa kana yushajju nafsa o hamama nasi afa si ma afa o pere la kini waju awon yen pe akini mi ah afa ni bo ba ni nfonbu nfonbu wala nbo afa ni owo asorun mi ni owo ba tese mi ni afa ni owo du emi shasili ni ولم يخف لوم تلائم افو وا كوكن كو بو اوان بي بانجي سي اولون هو فيسين تي وان فيسين بي اولون لو ني وي باي ما عظمتي بلو تي تو بي افا ني با ميما لم يخف احد الا خالق افو وا بيرو اني كان افو لو با تو دا وان وكان عليما oni mi ma la fa se o se asali afa bade bi ka afa ni e ma yamo e ya ti mama to mo fe mo olohun amala bi ilimi se o se asali si se pelu mi ma won ti won ko won o ge ri eyan won o ge apa ha ba di al kiyama mo gbon tafsiri mudiru markaz tafsiri odun ton lo yi ni mo ti gbo won ni gbogbo awon to ge ri eyan won yen to ba di al kiyama won la ri ran o won tolorun ba ni gbogbo oku ende ti won fo ku mu ti kaloku nde won ni elomi oride ko ni leri yo ma lodo entoge ba ngberi mi o ba ngberi o baba mudur marika in tafsir odun tolorun won ni won lo ba elomi ololo mo ye ni ti o wa ba elomi pe won fe gba iri elomi apa lo gbe to won ma bo ko ni sapa kan ba pe ba ngba pa mi o elomi ojulo yo ko logun owo kankan abeyinju ololo amoye enti o wa ru e tun odina ke ba ngoju mi o wa kana alima amma la bi ilmi iwa fa ta baba di bi bogeri abo yo oju abo ge apa abo fa be esafa o fe ba won afa lo ko je ni o wa le ba won afa lo ko je o la won afa to ti lo iwo lolohun o baje sufiyan hakikiya shehu ya sali oma sambo la ilaha illa allah sufi tu lafa sufi to jina watatarako fi tariqatil qadiriya afa ba ni oju ona kadiriya Alimansubatu ila Sheikh Abdul Qadir. Oh ya ba yo gona. Ta fi ti sodo Sheikh Abdul Qadir. Kailani wa jailani. Wa kana awwala man az'ara ba'da khafiyati. Afa shazali awon la koko eni to safiha. Baba de bi awon ode ba ti joko le. Ehin. Fi tariqatil qadiriya loju ona qadiriya ta wayi fi biladi yoruba nile gbogbo yoruba afala koko eno koko safihan kini amusalu daribu bandiri fil hafalati akoko eni to koko filele baba de bi boya se molidi kalu bandiri boya se walimatil qur'an kalu bandiri boya se yawo tan afa fe kalu bandiri
ẹni ọkọkọ dá alẹ tó fi dùn nù ayé báyìí ṣéhù ṣáṣàlì. Wọ́n ń dẹ̀jú lùsàtì àti ìyá ti. Bá a bá ti ń ṣe wáàsí bá a ti ń ṣe kí bá a nílí ọmọ wọnú ẹlẹ́kọ̀ọ́ kan ṣéhù ṣáṣàlì lọ́kọ́ dá alẹ ó sì dùn nù ayé. Wọ́n kẹ́rẹ́ ní ilẹ̀ ọ̀ṣà ó tún ní káàsó. Ṣéhù ṣáṣàlì ọwọ́ àlọ́láyé àmọ́ kó tó lọ. Ó ní àfa mòdì ohun tiẹ̀. Ìfitara ẹ̀rí nǹkan ìtakúrè àrùn ilé ìbí náà ṣe ìtànì rájì bùsùnmí ilé ìrà àmà ní ìwé. La kharufu ni alayhi wa la ya sade. Orí bọ́lá rí bẹ́ẹ̀. La ilaha illallah ya dalẹ̀. La ilaha illallah ya dalẹ̀. La ilallah ya dalẹ̀. La ilaha illallah ya dalẹ̀. Afa wa ta lekoto afa shazi ni wa lo aye won wa ni ohun ti won afa create ohun ti won ohun afa la lo ni ati la awulahu alayhi olohun si ku afa lori e onu afa lenu mi mo ohun ni wa yuzayina kalama u fi jizati li wazi afa ti ma soro won loso lejo ko wa si tan ba wa sehu shaza li o si oro e loso bima yurafu bi waka pẹ̀lú ń tà mọ̀ sí wákà àfọ̀dà wákà irú àwọn wákà wò láfa àti ẹ̀mọ́dà. À ń sọ fónìkà. Irọ́ ò rí mú. Wọ́n kìlọ̀ fónìkà kọ́mí kà sílẹ̀. Èrò ni o máa ṣe má ṣe ṣàìdá. Bó ti wù kọ́ pẹ́ tó yọ padà lábọ̀. Ọ̀kan tí ó bẹ̀rẹ̀ sí lọ́dẹ Olúwa. Ìbọ̀ ẹ̀yọ́ bà nírì yìí. Káàsà. Adamu Allahu haya tẹku. Baba alágége alákun ẹ̀ ń wò pa à ń lo àsìkò yìí. Àfa àwọn ṣáàṣà ni wọ́n bá ṣe wáàsí lọ títí yóò sì tún fi wá kà sí. Kọ́dà nígbà táwọn kan ń ṣe rán wọn àwọn tán ń ṣe dédé rèdè. Àfa wa wà lọ́rin àfa ṣe wáàsí. Àfa wa ní ẹ̀jẹ̀ kéèrì yìí ó pé. Ẹ̀jẹ̀ rí iye ó pé. A sì tún ṣe làákà o. Ẹyẹ ṣe bí àgbà nígbà yìí tẹ sọ̀sọ̀ fún sọ̀sá wa bá wa. Gbogbo wákà àfàṣà sì ni wákà àtáàkì. Adamu Allahu haya tẹku. Wákà àtáàkì. Adamu Allahu haya tẹku. Wákà akin àfà máa dá. Inú wa sí àfà. Wọ́lá máa
كان شاذلي على قيد الحياة. أما بعد أفا وان رأي لو وان بيتين لولانجونا تيو تي كولاي. يحب شيخه. أفا فر أفا وان بابا لقي كوكو. أبان جاما. أفا فر أفا وان كوكو. يميوليري. جو فر أفاري. في حضرتي وبعد وفاتي. شو شاذ ليزامبو؟ ما فنا وبالا جيجي إمبا وان ب. أتبتي بابو تسمى شو شاذ ليو أبدا؟ إنتو فنا وبالوني. واني شيء أدم الصباي. شيء أدم الصباي. يو أدرك أبا كعما. أوان بو كاتيرا كان. إمبا تبادل لبنان. ما واني شيء وتوني بقول لوندا. Emi ati se wa soro la ni seju mewa iwo bo iwo o so la ruba wa nbo lo ti gbo ohun de lebanan ata won gbo kankan yaro ayi won gbo o mo wa ba fa gba ni lebanan mo ba soro seju mewa bo lo ti a so baba ton ni gbo yo bayi eto awon afa yin se ma pa awon afa yin le gbogbo omo kewu to ba dile afa re mu pelu nuka okankan opo je eyan laye ije eyan mi nu aye adu afa mi ati baba mi ati ya mi ni radiyallahu ta'ala anhu afa mi sadu afa mi pupo injo tin ku bi otun ata afa mi ku laye won ni kin wa mo wa wo emi won ka atolohun nu le won ni samori nbo lo tin bo mo la lo wa mo ni ah so n simi bayi mo ni agara mokan la ya ba ti pe wa Saturday Sunday na lojo oja Saturday Sunday ojo oja ni nju ati gba we tan nisin lati jota ati gba we tan Saturday Sunday in se lorin eko ni Allah Saturday tun bo ni ta bi Sunday atun be laje gunle a tun se ba n wonu awe e da kwesin mata aye Olorun lopo nkan tan ma gbe pe baba won ku en le se wa si do ma wa adura o la wa ni on lo nanu e ma ba ke wu waje ama kan be tin ko ninu aye nisin ko ku won ti tu ko kala na la ilaha illallah won sin ra te ba gbo on toko afa afa amade yo ma wo pata afa afa e mo gbo nkan a si re nikan da won lake ta afa ti tu wa je afa wa dale godo awon yen tin ko wo ra kini wallahi lazim an ki sai lowo koni awa kitan mun ye teni e ja ku gbo dada mo wa joko ah won sin jo e wo wa ni ta wa fa to tun wa nda ko bi yi ah ni re kan je soro e wa je ka de bi adura ken kan mo woju kan fule ma mo lowoju ma ma lo sanaka ni koni na hun koni duro na woni mo ni ya wi akayu mo kan a to e ka ba wi la ba wi e yan pe afa afa e mo gbo kila kilo kini ta ti wa bi yi a si lẹni kan ti o da won lake bẹẹ na lawọn kan we lawa ni ti won ni kile leyi won ni waya na ni lawa ni awa afa a lẹni kan ti o soro elomi we lawa ni bamba nnu poster awa gbe bandani a lẹni kan ti o soro pe lawa ni awa muslimi ni ko sen ti o soro won we ti o saaju biru wa baba wi ta to won ba nbu wa won ko yes wahala buhari yen ti po ju se wahala mi po ni ka soro islamu emi naa wa dake yin so npa re e waye baba n dake nkan si ma baje haza zamanu sukutu kese gbogbo na la ma sukutu si aye na doju e awon to ba ya yaku ya nu aye nisin awon ni won lowo e na ba le lujubi ti nu aye nisin awon ni won lowo e je ba le sabosi nu aye nisin e gbo ni usman fo de ni ona haza zamanu هذا الزمان الذي كنا نعاشره في قول كعب وفي قول ابن مسعود داروا بالحق مردود بأجمعه داروا بالحق مردود بأجمعه الظلم والبغي فيه غير مردود إنما هذا ولم تحدث له جيرو لم يبك ميت ولم يفو
يفرح بمولودي لم يبطنيت ولم يفرح بمولودي لم يبطنيت ولم يفرح بمولودي بابا لاكي يا غبا تمبلاني واتامومي البركة على راني لو باي افرين دمازا اندمازا imbalo bayi ti wa gbogbo owe ku wi ti won wi ta wa re nikan da won lake inda mahaza won ba nse islam bu won tin se ta re nikan ti o da won lake inda mahaza won te wa kunu aye nisin ah kan tun ni baba nkirun ka ma won baba nkirun ta ka ma tun sa dua ma en ke baba de bi oku ka ma sa dua ọlọrun to wa ni wa kule robi re amu mo ka mara baya ni sogira se du wa ki u jọlọrun lo woni amatu sadua ma ah ka tun ya ma tewo anabi si ni sallallahu bi butuni akufikum sallallahu alaihi wasallam bola wa lo nbe sheu jazali oro won la nba lo wazaka tambiun azimu ifena afare ti sheu jazali ifena afare yi itaji ni fun gbogbo wa le ikhwati talabati fun gbogbo awon eyan ma ya wa te nwa mi ma ki e fe ran afa yin e ma ke afa lu pe ma ke afa le yin wal muridina fi tariqati alqadiriya ati gbogbo awon muridi ta nbe loju ona se wa til qadiri wa kana ya ati bi akhbaril anbiya wal mursalina afa wa jazali wa si ma mu la bari awon anabi olorun wa atawon ojisi olorun كأنه عينا في عصرهم عفوا ما وا سو بي غبا تو با مون لوغبا بابو بلو كيو تو يي افا شازي وكان له الزمر والجماعات افا نيجو افا سي نيجاما افا سي شازي اوان لا وا بيتي ما يقتدون باثاره اوان جواتي واني اتاوا ما كيو وان وان كوسي افا غير انه لم يعيش طويلا ابا زله غدو ان بي اورو تي وا دون يان ني اولون او بي كان فو اوغون لمي وما تا وا افا كاجو لو با تي كو تي وان وما تا وا عمره 43 سنه عمر متا لوجي لافا اخيرا ني باري اورو كان الشيخ زاد ذاكر الله افا وجازلي انت ما نتي اولون تي ما داكو اولون قياما بو با دو اولون لا فان داكو وقودا با فا جازلي با جوكو اولون ني ما داكو وعلى جنوبي بو دا با با رو غو تو تو رون ايدي اولون لا فا جازلي رانتي وكان من اذكاري انو اوان اي تا فا ما وي shiru almashuro orin afa to gbajumo julaye to se pe ko sibi teyan o ti gbo eyan mo pe shehu shazali nlo ni orin yi ibado arja allah ayinu nabi onila wa kunu ana nabella asana zobi fadilla bi akil arja allah ayinu nabi onila وكونوا أعوننا بالله عزانا صوت بفضل الله بالقرآن وجبريل وتوراة وإنجيل وما في أي تنزيل بحق الله رجال الله أعين النبي لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله ẹja ni la ilaha illallah la ilaha illallah ẹja tun wi lẹẹkan si la ilaha illallah ẹ wi ẹlẹẹkẹta bi kọlọhun ọdahun la ilaha illallah mo ti ri afasale godo to duo ama iduo mi mo fẹ gba owo meji owo akọkọ nlọdọ ya nlọdọ mama gbogbo ẹni ti nbẹ ni
edania sinu owo akoko edakun yin obirin edakun olohun jo da fun yin gbogbo en tin be ni edania sin te koko mu wa mama lo ni olohun dakun ma da mama lerunu amen ania te da sinu olohun ma da mama lerunu edakun e jade wa e wa fowo na sinu keji odo mama ni sin lo owo akoko nu gbogbo to fe la albarika nu aye e jade wa fowo na sibe odo mama ni lo sha Allah mama dilemu ero yen meji ditani kan soso mama se wahala wahala yen meji ditani kan soso mama damu idamu yen meji ditani kan soso iya wa mama olorun o do si Allahumma amin odo mama ni lo